Oluyinka mujojo dare mujojo Iyabode mujojo dare mujojo Aya sideso mujojo dare mujojo Mama kewe mujojo dare mujojo Mama Jonathan mujojo dare mujojo Mama Tailolu mujojo dare mujojo Mama Kainde mujojo dare mujojo Nitori pe odun ba laye mujojo Ani tori pe oni soju emi re Olejo ya go lana fomo o mujojo o ya bere male ko mujo mo pe gbe body ko mujo mo pe fosoke ko mujo e ku onile o Oluyinka Iyabode mo un bere aya si deso Francis aya won ni data ile lo ba wa kowo de e ku le lo ba wa kowo dede mo pe yara lo ba wa mo bo ni gba Olajumo ki aya moru lo gbe mi debi oni won mo keni ti sojo bi lo ni korije o pe laye ko dagba ko toko mo se fodun we isa se mo Oluyinka Iyabode o ti sodun we yin wa se temi si orogbo jogbo obi abi kudanu lori re adara lewa obirin olojo ede agun ta so lo ninu re wa gbo wa tan oni fodun we isa se mo Ire gbogbo lagbogbo ko mo gbo dede re san bi omi iya kewe iya Jonathan iya ejiri ara sokun edunjo bi oba mu iya taye lolu iya kanyinde ko si bo ba ti pe ni ile aye toju ro ni ribi o wa ni tan awo sare omo lagbara dani waye o mo mo wu mi o ti sodun eyi na o wa se temi si mo na ma ni ro ngbe sonu bi o se bi omo agara ye o ni da o o me fe la ke omo yumu yumu loro nke o me rin jogun ola o kere laye omo si la ku pale ku de bo se le bo so de o du so na o awo egungun lobirin le se awo gele de lobirin le wo iya bode o aya si de so Francis babirin ba foju koro oro a te lo eyin lo mo si la ku pale ku de bo se le bo so de o ma kitikata obo boyin ogun ogun lo ko le baba yin da bi olumo egba mo ni sa gbo ngba kala o ti wa sodun we ina oju re oni ribi tori ire loju owo ri o ma dagba ninu ola nla ninu owo olajumo ki aya moru loni maki obi ologun eru oni maki obi ologun iwo ofa o pe oya ora ni oni yawo oku o pe igbare tin du yo olohun oni jotan ona oni yawere ninu odun tuntun were oni ya oko oni yomo re aladuke jantale mi je a pe sabi eni layi Oluyinka o Iyabode o aya si deso Francis